APC is a failure. Do not let them deceive you. The people that are saying èmi ló kàn, it is selfish. It is not àwa ló kàn. They said èmi ló kàn. They didn't say àwa ló kàn. PDP ló kàn. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn wa kó dìbò fún PDP. Mo dẹ̀ promise yín wípé ẹ ní regret lágbára Ọlọ́run. Mi ò ní jìyà o, èmi ò ṣe é ṣe o, nínú ìjọba tó ń bọ̀ yìí wọ́n ṣoríire o. A lè fi gbogbo ẹnu sọ fún yín wípé bí wọ́n ṣe sọ òní òfin ṣọjọ́ campaign, ṣùgbọ́n kí ní ká bá fẹ́ kẹ́ ẹ mọ̀ òun ní pé nínú gbogbo àwọn tí wọ́n jáde ipá fẹ́ ṣe president kò sí olúwa rẹ̀ tó ní òye láti ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà bíi Abubakar Atiku. Ilé mi náà mo jẹ́ sége. Wọ́n máa sọ pé iná àtẹná kàlí kò sọ̀rọ̀. Wàsálì ní Rọ̀bíkà. Wọ́n lé rí ìrọ̀sálì